èmi ní jáde gbẹ́bọ̀ sílẹ̀ jọ. ó fẹ́ yìn mí bọ̀ ni. ìjọba ìwọ náà jọ gàlà. ìgàlà kọ́ ìgàlà yẹ mo jọ gàlà báyìí. gbẹ́bọ̀ sílẹ̀ jáde. bí ẹ bá ṣe pé mo rowó mo ti fẹ́ rọ́ bájínà tó ti ọ lára o. wàá pa mi mo lọ sí tọ́ílẹ̀tì wo gbẹ́bọ̀ wo ó fẹ́ yìn mí bọ̀. ìwọ ò ṣe sọ fún mi pé wọ́n ń lọ sí tọ́ílẹ̀tì. jọjọ ó fẹ́ gbẹ́bọ̀ sókè ìgàlà kí mo jọ má ta irú ẹ o jọ o fẹ́ pa mí nìyẹn náà. a ló ń pa ẹ bí mi kàn wọ pé kí n wo pé ìgàlà wo ló ń gbàgàdà tó ń da wọnú gbòòrò mo fẹ́ dàpọ̀ tó bájínà tó lé ní wáyé. bájínà tó lé mi wọ́n ló bá mi débi tí mo dé yìí o tún fẹ́ pa mí síbí. ta ló bẹ̀rẹ̀ gbogbo ohun tó ṣẹlẹ̀. jọ. sọ́wọ́ kọ́ ló bẹ̀rẹ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi ni. jọ. àbí kákúkú yanjú ẹ̀ bí kankan ẹ̀ ń dẹ̀. ọlọ́run àjẹkọ̀ọ́ tèmi bàbọ̀ yẹn ṣáájú ẹ̀ ṣá. ìbí kan ló mú dání. kò ní ìdí. àfìgbà tó kó tiẹ̀ bá mi pa ó kó tiẹ̀ bá mi po. iná kó bọ̀ ìwọ tí máa rápẹ̀rẹ̀ pé kádàrá kan náà tàjọ kọ là ń bá lò káàkiri tó burú. kíni ojú ejò ni. má tún bí o. ló mọ̀ kó tá a bá ṣe ọ̀rìn fún wa lórí ìjà àwọn ológun tá a bá gbóyè fún wa lórí jẹ́.